gẹ́gẹ́ bí òjò. Ó sọ lórí burúkú tó lórí rẹ̀ lànà níbi tí ò sí ọ̀nà o. Orí Ọlọ́run àgbáyé o. Ọlọ́run àjẹmọ́lá. Ọlọ́run tó lànà níbi tí ò sí ọ̀nà ṣe. Ṣé bí wọ́n lọ fojú ọ̀run ṣá? Ṣé bí wọ́n lọ fojú ọ̀run ṣá? Ọlọ́run àgbáyé o, you are mighty o. Pátápátá Ọlọ́run Adémọ́lá nomi jẹ́ wa nù pátápátá ẹni bá mọ̀rẹ́ Olúwa tó mọ̀rẹ́ Olúwa tó mọ̀rẹ́ Olúwa tó tún káàkiri ìgbẹ́ sílẹ̀ ó yà Òkìlọ̀ ọjọ́ mẹ́ta oyin bàbá, ọba tí òjò ju àdúrà tiwa. Òkìlọ̀ ọjọ́ mẹ́ta oyin bàbá, ẹ̀yìn o. Òkìlọ̀ ọjọ́ mẹ́ta oyin bàbá. Òkìlọ̀ ọjọ́ mẹ́ta oyin bàbá, ọba tí òjò ju àdúrà tiwa. Òkìlọ̀ ọjọ́ mẹ́ta oyin bàbá. Ó yá ẹja gbéga. Ó yá ẹja gbéga, ènìyàn tó mọ rírì rẹ̀, ó yá ẹja gbéga. Ó yá ẹja gbéga, ó yá ẹja gbéga, ènìyàn tó mọ rírì rẹ̀, ó yá ẹja gbéga. Ọkùnrin ẹgbẹ́ga, obìnrin ẹgbẹ́ga, ẹni tó mọ rírì rẹ̀, ó yá ẹja gbéga. Ó yá ẹja gbéga, ó yá ẹja gbéga, ènìyàn tó mọ rírì rẹ̀, ó yá ẹja gbéga. Ìwọ lẹ́lẹ́dàá mi. Kí ni ìlà odò?
ọba ọba. Ẹ pariwo ẹ. Ẹ gba bí géètì wíwá ẹ. Ọba títí lá. Paul. Lọ bá wọn sí. Ìwọ lọ́lọ́run mi o. Ọba tí fẹ́ òye ìbára ènìyàn tí fẹ́ ayé. Kí là ń ṣe tá a fi pọ̀ bá wọ̀nyí o? Ẹ ń kílẹ̀ lẹ́yìn sí. Ẹ̀yin wo lẹ́fẹ́ ká bá yín sílé kọ́dún tó parí? Bí ẹ ti nawọ́ méjèèjì òkè ó máa rí bẹ́ẹ̀ fún yín. Olúwa jẹ́ wọ́n kémi náà kú oríire. Ó yá. Jẹ́ wọ́n bí èmi gbélé yìí. Jẹ́ wọ́n bí èmi náà kú oríire. Ìwọ́n kémi náà láyé mi kú oríire. Jésù Olúwa wa. Tí Olúwa já Jèhófà nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé ka orí àwọn ìsàn omi. Ta ni yóò gorí pẹ̀lú wa lọ? Tàbí ta ló dùn ní mọ́ rẹ̀? Ẹni tó ní àti àfihàn, ẹni tí ò gbọ́kàn rẹ̀ sókè sásán, tí ò sì burú ọkàn, nìkan ni ó rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo. Èyí ni ìran àwọn tí ń ṣàfẹ́rí rẹ̀, tí ń ṣàfẹ́rí ọ̀run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè ládùúgbò yìí, ká sì gbé yín sókè. Ẹ̀yin ilẹ̀kùn mọ́ sí oríire, ẹ̀yin ilẹ̀kùn mọ́ làlùyọ, ẹ̀yin ilẹ̀kùn tẹ́ǹtì máwọn èèyàn tí wọ́n fi dá ohun rere ṣe, ká sì gbé yín sókè. Ẹ̀yin kan rẹ̀ kí ọba ògo ó fẹ́ wọnú ilé ìwà báyìí, kí wọ́n lè fẹ́ ṣe o. Ẹ pariwo ọba ògo wọnú ilé ìwà. Ta ni ọba ògo? Olúwa tí ó le, tí ó lágbára, Olúwa tí ó lágbára ní ogun ni. Ẹ pariwo ẹgbẹ́ orí yín. Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ẹnu ọ̀nà, ká gbé yín sókè. Kí ẹ bá gbogbo ọ̀nà. Jésù Olúwa. Psalm 124, ó ní bí ó ṣe pé Olúwa bá kọ́ ilé náà. Ẹ̀yin ọkọ àtẹwẹ́ mọ̀ ẹ̀sùn wájú báyìí. Bí Ọlọ́run ò bá kọ́lé ìfún yín, ẹ gbàgbé ẹ̀. Tí àánú ò bá sọ̀rọ̀, ọ̀tá wọn lè wà bẹ́ẹ̀ tí wọ́n fi kú. Gbogbo májẹ̀mú bákan náà, gbogbo agbára tó mú wọn náà wà bákan náà. Mo rán àṣẹ jáde lórúkọ Jésù, ilẹ̀ ó gbé mi náà. Bí ó ṣe pé Olúwa kọ́ ilé náà, àwọn tó kọ́ ẹ̀yin ò rẹ̀ tó wá ń di ilé láàrin 20 years. Ẹ lajú, ilé yìí ò tí ì pòṣù kan. Bí wọ́n lé ò tí ì pé. April 20 la fún wọn nílẹ̀. Kí n déètì òní? Ìní May 17. Ó kù ọjọ́ mẹ́ta tí ó fi pòṣù kan. Ẹ pàtẹ́wọ́ náà. Ẹ wá pariwo, bàbá sọ ohun rere di rọrùn fún mi náà. Ó yá àdúrà. Bàbá sọ ohun rere di rọrùn fún mi náà. Sọ ohun rere di rọrùn fún mi náà. Ó yá. Sọ ohun rere di rọrùn fún mi náà. Ó dùn mí tẹ́ ẹ sọ̀rọ̀. Sọ ohun rere di rọrùn fún mi náà. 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 Ẹ pé. Sọ ohun rere di rọrùn fún mi náà. Sọ ohun di rọrùn fún mi. Sọ ohun di rọrùn fún mi. Jésù Olúwa wa. So bí o bá ṣe pọ́ lọ ń kọ́ ilé náà, àwọn tó kọ́ ṣe kí ni o? Àwọn tó kọ́ ṣe lásán, ẹ lajú ẹ wo bí. Ọlọ́run ló ṣe lé kì í ṣe yẹn. Ọlọ́run ló kọ́lé ìfún rẹ̀. Èmi gan kan wà bẹ́ẹ̀ pé ẹjẹ́ wo kékeré tá a kàn lè ṣe.
Ọlọ́run dẹ̀ sọ di ńlá mọ́ wọn lọ́wọ́. Ẹ kú olórí ẹ̀ Ọlọ́run ni àti ìsìlẹ̀ ilé tí ń ṣíra rẹ̀. Hallelujah dada. Ẹ kú olórí ẹ̀ Ọlọ́run ni. Ọlọ́run ló sọ pé òun dé. Tọ́lọ́run bá ti dé kò sí tẹ́sí sí. Ó kú olórí pé kí ló dé ṣé wọ́n wà tó kọ́lé fáwọn náà ni. Ọlọ́run sọ pé táìmù wọn ni. Wọ́n bí ó kì í ṣe táìmù wọn ni yóò di àṣetì. Yóò di àṣepatì. Gbogbo tó ti di ẹtì láyé ti ẹ náà. Ẹ̀yin mélòó lọ sàmì ó máa di àṣeyọrí. So torí pé Ọlọ́run ló ṣe yìí a kí yín kú oríire. Ẹ̀yin méje kan sàmì ó tó di July máa wá kí ọdún oríire. Hallelujah. Ó pẹ́ bọ́ sí kànjú. Ẹnìkan tó pè ọ̀rọ̀ lẹ́yìn. Ó ní dáàdi sọ́ọ̀tì wá ràgà wọn níwọ̀n èrì. Ó ní ẹgbówó ẹ lọ ràgà fún mi. Ó ní ṣé wọ́n rí bẹ́ẹ̀dì mú níwọ̀n èrì. Ó ní ẹgbówó ẹ lọ ra bẹ́ẹ̀dì fún mi. Ìyẹn kò tí ì pé 1 hour. Ẹ̀rì tán kó nǹkan tó kan wọlé. Wọ́n sẹ̀ wá ń kó wọlé báyìí. A kì í kú oríire. A fẹ́ sílé yìí, are you ready? A fẹ́ èmi àti ìyàwó mi láti wá. Mọ́mí ẹ máa bọ̀, mọ́mí wa gbà. Ẹ̀yà ọkọ̀ àti ẹ̀wọ̀n ẹ máa bọ̀. A fẹ́ sílé yìí. Èlòdó sẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n mọ̀ sùn lójú, wọ́n mọ̀ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn. A fẹ́ sílé yìí lórúkọ ti bàbá. Ẹ gbà. Lórúkọ ti ọmọ. Ṣé ká sí i? Ó dà ẹ̀yin tí a jọ sí i. Ẹ kàn kọ́ ni pé ilẹ̀kùn ayọ̀ méjì sí. Ọ̀rọ̀ sì ti lájọ rẹ̀. Ẹ̀yin náà làǹdà ṣe pé iṣẹ́. Wọ́n bọ̀ ká tó ṣí ìbánú sọmọ bọ̀. Ká tó ṣí ìbánú sọmọ bọ̀. Orin 2 minutes. Ẹ kàn kọ́ bóòsì kan fún wọn lọ́kàn jọ sí. Ọjọ́ tí wọ́n ìdí ẹ ní pápá ìjó máa bọ̀ ibi ìlú wa. Ní pápá ìjó gàngàn gbẹ́sẹ̀ ìjó gàngàn. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Dúpẹ́ ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Ọ̀run ti ṣí ẹ̀kún ọ̀rẹ́. Ẹ̀mí ní màlàlà ṣe pé iṣẹ́. Kí ni mo mú dání? Kọ́kọ́rọ́ ìgbéga tiẹ̀ náà dà. Kọ́kọ́rọ́ àṣeyọrí tiẹ̀ náà dà. Bó o bá ti ṣàmì lẹ́ẹ̀mejì, Olúwa yọ̀ǹda ẹ̀ fún ọ. A fẹ́ sílẹ̀ lórúkọ ti bàbá. Tábà tí wàá ṣe táwọn àfọwọ́n gbogbo ọ̀rọ̀. Tábà fún ọ ní kìkì ni wọ́n dì yẹn. Ẹ̀yin wọlé ẹ̀yà lẹ́gbẹ̀ẹ́ ń bì. Ó wá sọ pé Olúwa sùn mí náà di láńlọ́ọ̀dù. Àṣìlẹ̀ yìí lórúkọ tí bàbá di ẹlẹ́bẹ̀lẹ́bẹ̀ mi. Tí ọmọ ẹ̀dùnmọ́lọ́mọ àti ti ẹ̀mí mímọ́. Láti látẹ̀yìn. Inú mi dùn wípé mo rí ìjà òní. Ẹ̀gbọ́n kọ́kọ́rọ́. Ẹ̀yin méjèèjì ẹ̀gbọ́n. Inú mi dùn. Ó ti wá. Zúmọ̀ dáadáa. Borí nǹkan. Jésù Olúwa. Ilé ìbò ní gbàbọ̀dé fún mi. Bẹ́ẹ̀ ti bá wọnú ilé yìí, àní gbókùn yín jáde nù. Olè ara olè ẹ̀mí ò ní jà ní. Ọlọ́run yóò bá yín ṣe òkúta. Àánú yóò túbọ̀ dìde. Jésù Olúwa wa. Ẹ̀yin tẹ́ wà lórí afẹ́fẹ́ torí pé nẹ́tíwọ́ọ̀kì ò dání o bá a ṣe débí nẹ́tíwọ́ọ̀kì yẹn sá lọ. Ṣé orí Zoom níbẹ̀ yẹn? Bẹ́ẹ̀ni sà. Nẹ́tíwọ́ọ̀kì ni o táwọn yẹn bá dẹ̀ ti ra tó bá ti fún wa láyè díẹ̀ wá sí mọ́bí. Àṣìlẹ̀ lórúkọ ti bàbá tí ọmọ tí ẹ̀mí mọ́ ẹ̀ṣílẹ̀ yìí.
Ìwọ ló máa síwájú wọn. Inú ọ̀lẹ́. Ìwọ ló máa síwájú wọn. Inú ọ̀lẹ́. Gbogbo wa olówó nílẹ̀ kan náà. Owó bá ń fẹ́ dára o. Gbogbo wa olówó nílẹ̀ kan náà. Èmi ní májì. Orí omi ìwé máa síwájú wọn. Inú ọ̀lẹ́. Lórí ìwé bá fẹ́ dára. Èmi máa síwájú. Ọlọ́run ògbó ní fún ọlọ́run. Níbi àgbà ṣé lọ súnmọ́ níbi ẹ̀? Ọlọ́run ògbó ní fún olókùn ẹ̀. Nínú ilé mọ́dàwó orin dúró. Mọ́dàwó àná dúró. Máa tẹ̀ wọ́n síwájú. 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 A ó máa yìn ọ́. A ó máa yìn ọ́. A ó máa gbé ọ̀gá. Bí Ọlọ́run ti ṣẹlẹ̀ fún ilé ní oore yẹn ò ní dákẹ́. Àánú á túnbọ̀ dìde fún yín. Ìrànlọ́wọ́ á jáde wá fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Ó ti lẹ̀ ọ̀yà ọbẹ̀ dúpẹ́ ọ̀yà o. Praise the Lord. Praise the Lord. Mo yin Ọlọ́run bàbá, mo yin Ọlọ́run ọmọ, mo yin Ọlọ́run ẹ̀mí mímọ́. Torí ó sọ yàyà mi di ayẹyẹ, ó sọ èmi oníbírí sókè, ó sọ mi di onílé, ó sọ mi aláṣẹ́gidà, ó sọ di onílé. Níwọ̀n gbogbo ọdún lónìí mi ìrore tí mo rí gbà yìí. Ṣùgbọ́n mo dúpẹ́ ní ọwọ́ bàbá mi Dẹ́mọ́lá Àmúsàn. Mo dá gbogbo ọkọ̀ padà fún ìgbé wọn. Wípé ó jọ mí ní ojú, ìgbé wọn yà mí ní ẹnu, ìgbé wọn kọjú sí mi sí olóore. Ó mú mi bọ́ nílé láńlọ́ọ̀dì mìíràtì. Àwọn mìíràtì ti lé mi jáde. Ọdí fọ́ọ̀sù kárí ni wọ́n dalẹ̀ wa jáde síta. Wọ́n sọ wípé àwọn olórí burúkú ká máa kó sí lọ. Wípé á lọ kú dànù ni. Wọ́n tún sọ wípé bàbá mi ti rìn lójú títì. Wọ́n tún fọ́ ní etí. Ó lóun ò fẹ́ rí lágbègbè ìmọ̀ wípé kó rìn. Ṣùgbọ́n ẹ̀rí orí ọ̀fẹ́ láti rí bàbá mi nínú Olúwa. Ṣùgbọ́n Ọlọ́run ìgbé wọn fọwọ́ tọ́ wọn ní ọkàn. Ó sì kọjú sí wa ṣe lóore. Mo yin Ọlọ́run lógo. Gbogbo ẹ̀yin aláàánú mi lórí afẹ́fẹ́. Ní ṣubú dàrú ògọ́rùn. Bí ẹ ṣe ọ̀nà bàbá mi lọ́wọ́ lórúkọ Jésù yìí pọ̀ ní pẹ̀yìn. Lórí ọmọ lórúkọ Jésù ní dání àkọlẹ̀kùn. Mo dúpẹ́ lọ́wọ́ màmá mi jí o. Abiyamọ pẹ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Kò sí ijọ́ tí mo débẹ̀ tí ọ̀nà mi lómi jẹ́nu. Tí mo bá bọ̀rọ̀ débẹ̀ aṣọ ẹkún mi á sọ di ẹ̀rín. Kò sí ìgbà tí mo ké tí mi rí wọn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ìpè wọn wípé ó pọ́n mi lé. Torí pé ọfà yóò ní báyẹn. Nídìí iṣẹ́ lórúkọ Jésù àkọ́bọ̀ ní yọwọ́ yín. Àjòjì olóbìnrin lórúkọ Jésù kò ní wọlé yín. Gbogbo tí a bẹ̀ ní kọjá lórúkọ Jésù àgọ́gbàjọ ò ní lù fún yín. Bí ẹ ṣe sọ yàyà mi dáyáyá nídìí ilé Adédoyin lórúkọ Jésù ẹ̀ ní padà sunkún o. Akú ò ní wọlé yín. Gbogbo bí ẹ bá dédú Ọlọ́run ọmọ gbàbẹ̀ fún yín. Gbogbo bí a bá ń rìn sí lórúkọ Jésù Ọlọ́run ó máa wù ọ̀kan yín. Ní sísè ogun àtẹ̀yìnjò ní jà yẹn. Orin ògódé ẹ̀mí kò kò ní já kẹ́yìn. Gbogbo bí a bá ti ń lọ àríwá Ọlọ́run ó máa wà lára yín. Bí a bá ti ń sọ ọwọ́ Ọlọ́run ó máa wà lára yín. Gbogbo bí tí bàbá mi bá wà lórúkọ Jésù Ọlọ́run ó gbà bẹ̀ fún. Gbogbo bí a bá tẹ̀ lórúkọ Jésù Ọlọ́run ó gbà bẹ̀ fún. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi yọ̀ wọ́n kí yín kú orí. Sọ ìṣirú tó rí mi ilẹ̀ asú ilẹ̀ àmọ́ torí ẹbí kọ̀ mí ẹbí ọkọ kọ̀ mí wọ́n ní wípé ó tó stéèjì kan wọ́n ní kí n kẹ́rù mi kí n máa lọ bàbá ọkọ mi ló kẹ́rù wá jáde ẹni tó lè jáde sí pọ̀ níbi ṣùgbọ́n mo dúpẹ́ wípé Ọlọ́run ìpè yìí ó dá mi lóhùn ó sì ṣe ẹ̀dá mi gbogbo ó sọ wípé oúnjẹ làwọn máa fowó jẹ láì mọ̀ wípé bírí sókè ni wọ́n gùn káàkiri. Bí mi fọṣọ, màá lọ pọn mi tà. Bí mi ṣe bíbí rí sọ́kẹ́, màá lọ fọṣọ tà. Bí mo ṣe ń yí mọ̀nù, wọ́n ń ṣiṣẹ́ ní kọ́nà tó.
ibẹ̀ ni ìyí ayé mi ti yí padà díẹ̀díẹ̀. Mo sí òkú kò sẹ́ni kankan tí mo rí. Àwọn ìdílé àwọn fọlọ́sì tó fi ṣiṣẹ́ ibẹ̀ náà tẹ́wọ́ gbà mí. Wọ́n sì jà mí lẹ́nu, wọ́n bá mi ṣe òkú náà. Tí ó yóò tì mí lábẹ́ bó ti wù kórí. Mo dúpẹ́ gan. Àwọn ìdílé yẹn náà àwọn fọlọ́tò ilé ìwé yẹn wà níbí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run nìkan ló wà dúpẹ́ lọ́wọ́ yín. Torí pé èmi ẹlẹ́ra ara ni mí. Kò sí tí mo lè fi dúpẹ́. Mi ì lówó lọ́wọ́. Mi ì ní kankan tí mo lè fi dúpẹ́. Ṣùgbọ́n mo dá gbogbo ògo àti ọlọ́padà fún ẹ̀yin Ọlọ́run. Torí pé ẹ̀yin ni. Torí pé ẹ̀yin ni. Torí pé ẹ̀yin ni. Ogún ọdún lónìí ní ìrókò rẹ̀. Ó yà mí lẹ́nu. Ó kọjá ọgbọ́n mi. Láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ yìí, ó sàn ṣe mí bí àlá. Ṣùgbọ́n kò yé mi. Àfìgbà tó dòótọ́, mo sì mọ̀ wípé ìpè bàbá mi bẹ lójú iṣẹ́. Ó sì ṣàṣẹ pé ó fi kọ́kọ́rọ́ lé mi lọ́wọ́. Ó mú mi kúrò nínú ẹrú. Ayé ti lò ní. Aṣágìtà donílé. Ọmọ ọ̀dọ́ alámọ̀lá donílé. Bírísókè donílé. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Gbogbo ẹ̀yin tá ń retí ohun rere báyìí. Lórúkọ Jésù lọ́nà ìpè bàbá mi Dẹ́mọ́lá Àmúsùn. Ọlọ́run ó yọ̀ǹda fún yín o. Yóò yọ̀ǹda fún yín o. Jésù Olúwa wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́. Pàápàá mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìpè àti májẹ̀mú orí òkè yìí. Nítorí pé ojú omi lójú. Ó yí àmì lẹ́nu lọ́pọ̀lọpọ̀. Mi ò mọ bí bàtí bẹ̀rẹ̀. Mi ò mọ bí bàtí dúpẹ́. Kí mi bá ti bẹ̀rẹ̀ oore. Mo yín dógò. Nítorí pé ó sọ ẹ̀gàn mi dògo. Àwa oníbírí sókè. Àwa ṣẹ́gìtà. Bí ìyàwó bá ti mé pọn mi, èmi náà ó máa pọn. Bí bẹ́ẹ̀ ni a bẹ̀rẹ̀ sómi pọn bí a bá ti mí ru omi màmá rù. Bí a bá ti ń ṣe, a ó máa gbogbo rẹ̀ ní gbogbo ọ̀nà. Màá ti fi ibi iṣẹ́ sílẹ̀. Bí mo ṣe ń ṣiṣẹ́ ìjọba, bí ìyàwó bá ti sọ pé òun ti ríṣẹ́ kan níbí gan, àjọlọ ṣe náà ni. Akàjọ ń yí mọ látùpẹ́. Ṣùgbọ́n mo yan Ọlọ́run, èṣù ń gbógun níbo yá àbẹ̀ ẹ̀gbọ́n àwọn àbúrò. Ẹ̀gbọ́n àti àbúrò wọ́n wá. Mo ní lógo pé ó sọ ẹ̀gàn mi di ògo. Bó ti wá yá wọn wá ní ṣèbí ẹgbẹ́ dáadáa àbúrò mi bá mi wípé kó ti kọ́lé ṣáájú mi. Mo ní mo forí tèmi náà rùn mú. Mo ní èmi náà ọkọ̀ tèmi lágbára Ọlọ́run. Ṣùgbọ́n mo yìn, mo gbé Ọlọ́run yìí ga. Mo mọ lóore lọ́pọ̀lọpọ̀. Nítorí pé ohun tó ṣe fún mi lógún ọdún lónìí ní orúkọ rẹ̀ lógún ọdún kan. Ṣùgbọ́n Ọlọ́run ti kára rẹ̀ nígbà tí ìlérí fẹ́ ṣẹ. Sátánì ti gbá mi dànù. Ó gbá mi dànù gbó nígbà tí kò fẹ́ kí ìlérí yìí kò fẹ́ kó wá sí ìmúṣẹ. Ǹgbọ́n mo yin Ọlọ́run ìpè. Ó tètè dá mi padà, ó wá mi rí. Mo yin gidigidi. Mo yin Ọlọ́run ìpè yìí lógo. Mo yin Ọlọ́run Adémọ́lá, mo yin lógo. Nítorí pé ohun tó ṣe fún mi lọ́pọ̀lọpọ̀. Mìrèjì ó lé mi síta. Ojú àwọn màmá ni kó fi mímí ṣe yẹ̀yẹ́. Kó lóun lọ kọ́lé tiẹ̀. Ṣèbí bàbá yín Àgbàlá ṣèbí ọmọ kọ́lé fẹ́ ọdún pa. Ọmọ kọ́lé fẹ́ láwò. Ọmọ kọ́lé fẹ́ nìkan. Ìwọ́n àti ẹ̀gbọ́n àti àbúrò. Ṣùgbọ́n èmi dúpẹ́ lọ́jọ́ òní. Gbogbo ń sọ lọ́jọ́ náà, mo dúpẹ́ pé ó wá sí ìmúṣẹ. Ọlọ́run ò ṣe, ẹ bá mi yìn lógo. Gbogbo tí Ọlọ́run ṣe, nítorí pé Ọlọ́run ló ìpè yìí, ó yí àwa lẹ́nu lọ́pọ̀lọpọ̀. Ó bá wa, ó sọ ẹ̀gàn wa, ó sọ di ògo. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi kí hallelujah. Praise the Lord. Praise the Lord Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mímọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ìpè Adémọ́lá Àmúsàn. Wípé ó sọ yẹ̀yẹ́ mi di ayẹyẹ. Torí pé ẹbí kò wà, ará kò wà, àwọn oníbíní sọ pé àwọn tó yẹ pé dàbà ṣẹ́gi àní lè jẹun. Àwọn tó yẹ pé aṣọ gbé ayẹgẹ wèrè lè máa pè wá gẹ̀ẹ́sẹ̀. Torí wípé ọ̀tá gbógun èṣù alẹ̀. But èmi náà rèé. Èmi tó yẹ pé ẹbí kọ̀ mí, ará kọ̀ mí, àbúrò mi kan wà ní báyìí.
ẹ̀rí lórúkọ rẹ̀ ọmọ yẹn mọ́mí mi wà ní orí rẹ̀ tí mo fi ní àrùn ọpọlọ bọ́sù lọ́jọ́ ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èmi náà ní o mo gbẹ́ bá wọn ṣe gbé mo gbẹ́sẹ̀ wọn ṣe gbé mo dá ògo àti ọlá mo dá ògo àti ọlá mo dá ògo àti ọlá fún Ọlọ́run bàbá Ọlọ́run ẹ̀mí dúró Ọlọ́run ti kọ̀ tí mo sọ ládùúgbò pé ṣé ẹni mẹ́tàlá fẹ́ máa bá gbélé torí wípé ẹbí kọ́ mi kò sẹ́ni tí ò mọ̀ mí ní Ẹgbẹ́dá yẹn kódà gan wọ́n tún sọ ní chọ́ọ̀chì tí àlọ́yẹ tá a wà tí wọ́n fi rí tó lọ́ọ́ fi tọ́ tó fi tú mi sílẹ̀ pé sóní mẹ́tàlá fẹ́ lọ tọ́jú pé gbogbo àwọn tó wà ní chọ́ọ̀chì yẹn yóò nà pa ṣé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó sọ yẹ̀yẹ́ mi dayẹyẹ lónìí ó sọ ẹkún mi ó sọ dẹ́rìn lónìí èṣù gbẹ́gbùgbà tí mo dé ìlú ìjọ Àgbàlá Gabriel mo rí i pé mo sọ fọ́lọ́run pé tó bá jẹ́ lóòótọ́ òun dábìrà lórí òkè yìí yẹ̀yẹ́ mi tó dayẹyẹ ìdáyẹ mo travel àwọn òbí mi pè mí wípé dádì ní kí n wá kí n yọjú sáwọn mo ní àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi mo ní Ọlọ́run ti ṣèyanu wípé mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ni àwọn ẹni tí mo tún wà lọ́dọ̀ rẹ̀ ó tún ní kí ni mo fẹ́ lọ ṣe ń lé mo ní ọkàn lé ń fà mí nǹkan kan hápùn nílé wípé Ọlọ́run ti ṣèyanu ó ní kí ló dé irú gbàgbọ́ wo ni mo ní ó dídí èèyàn mẹ́ta gbà tí wọ́n jẹ́ mẹ́sẹ̀jì fún mi wípé kí n tètè máa lọ lé wípé chọ́ọ̀chì tí mo ti kú ọ̀ kí n padà síbẹ̀ tó bá jẹ́ pé mo sì lẹ́mìí ara mi lò mo wá wò pé ara mi ò sáà balẹ̀ mọ́ mo ń pe nọ́mbà àwọn pẹ́rẹ́ǹtì mi kò lọ mo sáà wá gbogbo ọ̀nà mo gbọ́ gbogbo miss mo dé Ìbàdàn bí mo ṣe dé Ìbàdàn àti mo ṣe bọ́lẹ̀ nu mọ́tò látọlúwo làwọn èèyàn ti ń kí mi pé mo kú oríire bẹ́ẹ̀ni náà ṣe wá dé ọ̀nà géètì ibẹ̀ làwọn èèyàn ti ń tẹ́wọ́ gbà mí pé mo kú oríire mo tún wá dé chọ́ọ̀chì ó ń jọ bí eré ó ń jọ bí àwàdà mo wá sọ fọ́lọ́run pé ọ̀pọ̀ mi sì ń bọ́ tí màá sì dùn gbogbo ayé máa bá mi jù ọ́ mo bá jẹ oúnjẹ ọmọ gbogbo tẹ̀sánú fún mi tẹ̀sánú fún àwọn òbí mi ẹni fojú sunkún ọmọ ẹni fojú sunkún ọmọ ọfà yóò ní báyìí ẹrù tábí ọmọ ètú àwọn ọmọ yìí lọkùnrin lóbi wọn ò ní rúkà ní mọ́lẹ̀ Jésù Olúwa wa. Praise the Lord. ẹjẹ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run káyìn Olúwa lógo. Ṣé ẹ rí ìmọ̀ràn tẹ́mi kàfẹ́ gbà ní pé gbogbo àwa tí Ọlọ́run bá pa tó kọ́ ojúlé kan ojúlé méjì fún ẹjẹ́ á máa ṣe sùúrù torí pé kálukú ló lórí àmọ́ tọ́lọ̀ lè ṣe lẹ́yìn wọn ká sì máa ṣọ́ra sọ̀rọ̀. Ní ọjọ́ náà níjọ́ Monday ọjọ́ náà tí bàbá yìí tó wá fẹ́ gbúre ńbẹ̀ yẹn níbi tí wọ́n ti kúrò ọkùnrin yẹn ti wá mi dé ṣọ́ọ̀bù láńlọ́ọ̀dù wọ́n ti wá mi dé ṣọ́ọ̀bù láàárọ̀ kùtùkùtù bí mo ṣe ń bọ̀ ọmọ mi ti síwájú ó bá ní ìyá òun ti wá yín dé ṣọ́ọ̀bù mo ní kí ló dé ó ní mo fẹ́ jọ bàbá àjẹsà sóyún bàbá àjẹsà èwo kí ni ó dé ọmọ mi bá ní sẹ́ẹ̀ padà nù mo ní máa padà ẹ máa lọ sí ṣọ́ọ̀bù fún ẹ jẹ́ ń padà ó sàárọ̀ Monday tòótọ́ ṣùgbọ́n tó wá sọ fún mi yìí kó má lọ di wàhálà kó má di tí wọ́n láyé gúrò mú ní bàbá ìgúrè ni wọ́n fẹ́ kí ló dé tẹ́ èèyàn ó kúrò níbì kan tí ò ní lè gbàbẹ̀ kọjá mọ́ mo ní ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ á ṣe sùúrù mo lọ yẹ ká fi ọ̀rọ̀ bàbá wa ṣàríkọ́gbọ́n ládùúgbò yìí o gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá nílé lórí tẹ́ ẹ mọ̀ ṣe pé ọlọ́run ẹ ti di ọlọ́run ẹ sọ ọlọ́run kò sẹ́ni tí Ọlọ́run ò lè ṣe fún kò sẹ́ni tọ́lọ́run gbàgbé mo nígbà tó wá mú bàbá yìí ní ìsìn tó lówó àdá nǹkan sáàyè rẹ̀ ń bí ó ní kí ló mú lọ́wọ́ gbé gbúre lọ́wọ́ má dà lọ́wọ́ àdá tó mú dá ìwọ bàbá ní gbúre ló ń wá fẹ́ ó ní sábò ń kìlọ̀ fún òun sáfẹ́ rí bí mọ́ mo ló wá parọ́ ẹ̀ mo ní títì ìjọba láńlọ́ọ̀dù ní mí àlejò sọ̀rọ̀ mítìn tó o bá mẹ́jọ bàbá yìí lọ sí mítìn máa jẹ́rìí lé ọ lórí kí ló dé tó máa fara ni wọ́n kúrò lé mi èsè kúrò láyé ó ti lé wọn kí wá lọ́dọ̀ tí wọ́n ní lè rìn mo lé mi ò fẹ́ bẹ́ẹ̀ jẹ́ kí bàbá yìí kó máa rìn fúri rẹ̀ ọ̀sẹ̀ yẹn lọ́lọ́run fọwọ́ tọ́ bàbá wa ní Olúwa lọ́kàn. nígbà náà tí mo wà ní ṣọ́ọ̀ṣì tọ́rọ̀ yìí ṣẹlẹ̀
ó lọ́lọ́run ó mọ̀ tóbi o yẹ̀yẹ́ àwọn bàbá yìí mọ̀ dá yẹ̀yẹ́ mo lọ́lọ́run ó mọ̀ ṣe mo ní ẹ wo ọkùnrin tí mò ń bá sọ̀rọ̀ bí ìgbà mo fi nǹkan sẹ́nu yí pé àlejò di láńlọ́ọ̀dù ládùúgbò àṣé ọlọ́run gba ẹnu mi sọ̀rọ̀ mi. ṣé mo mọ̀ nípa tó ṣẹlẹ̀ lé wọn. mọ̀ kankan nípa rẹ̀ kódà wọn rí yín rárá. Mọ̀ nǹkan kan nípa ẹ̀ mọ̀ nǹkan kan èmi tí wọ́n bá bá ní èmi ti sọ ilé bọ̀ ní láàárọ̀ Monday kódà àwọn ọmọ mi bú mi gan. wọ́n náà máa ń fọ́ wọn létí. Bàbá sọ bẹ́ẹ̀ bàbá ní máa ń nà òun gbà tó wá tó ní òun tó fẹ́ tún wọn nà mo ní tó o bá nà wọ́n mo ní pẹ́pẹ́ yọ ọkàn mọ́. ṣùgbọ́n Ọlọ́run ìpè bàbá wa tó lò wọ́n fún oore yìí ẹ̀mí bàbá wógùn o inú mi máa dùn tí ẹni tí ara bá ní tó bá wá tí ó bá rí ìtúsílẹ̀ inú mi máa dùn o kò sí nǹkan tí mo rò tí mo fi ń parapọ̀ mọ́ wọn o torí pé mo rí i pé wọ́n ń ṣe dáadáa nínú ayé wọ́n ń ṣe dáadáa nínú ẹ̀mí tó bá ṣe yí pé àwa yòókù àbíjọba náà ní bá lè máa ṣe báyìí ni òsì òní pọ́ọ̀lù Ọlọ́run ọba mi mo wá gbàdúrà mi tó gbàdúrà fún wọn wòlíì arúgbó ni kọ́lá ọba mi ṣe wọ́n wòlíì arúgbó ni kọ́lá ọba mi ṣe wọ́n àti àwọn àtìyàwó wọn kí wọ́n bára wọn kalẹ̀ àwọn ọmọ wọn kí wọ́n má dòkú kí àwọn kígbà wọn máa lé sí báwo wọn máa lé sí gbogbo nǹkan ní wọn kọ́ má di àlùkò àgbà kọ́lá ọba ṣe wọ́n lẹ́rẹ̀mí gígùn gbogbo àwọn tí wọ́n ń tú sílẹ̀ náà Ọlọ́run ọba mi kọ́ bá ń ṣàánú wọn mo dúpẹ́ lọ́wọ́ bàbá yìí gidigidi gan ni torí pé ọ̀pọ̀ èèyàn la fi rántí òkùnkùn ṣe. torí máa jẹun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èlé èkó ilé yóò èlé èkó torí máa jẹun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èlé èkó ìpè yíyó. Àwa adúpẹ́ lọ́wọ́ yín o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run a dá gbogbo ògo fún Ọlọ́run torí Ọlọ́run tó ṣe láṣẹ yanjú Ọlọ́run ọba mi yóò jẹ́ kí wọ́n lò pẹ́pẹ́pẹ́ ẹ̀mí wọn ó gùn o wọn ní sìnkú ọmọ wọn ní sìnkú aya síbẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú àánú ayé bàbá torí èmi bàbá ẹ̀ ló mú mi dé àgbàlá wọ́n ò wọ́n torí àgbàlá kí n ká lọ àgbàlá dá kí n ká lọ oní ẹ̀gbọ́n sadẹ abàmì náà ní èso àti mọ̀kọ́ àtó sadẹ nǹkan kan náà jọ ní àìsó. Ní orúkọ gbogbo ẹbí amúṣe pátápátá a bá àwọn ìdílé yìí yọ̀ ẹ kú oríire. Wọ́n tí mo bọ̀ fún ní iṣẹ́ ìyàwó mi lélẹ̀ iṣẹ́ ìyàwó mi lélẹ̀ pẹ̀lú mi jí o ẹ̀wọ̀ ẹ jẹ́ ká máa ṣe dáadáa èmi gan ó yẹ kí n ru fírísà wà lẹ́nu ni torí ọmọ ìtì ẹ̀fẹ́ ṣé mọ́ ni wọn mo wá fẹ́ sọ ṣé mọ́ ni wọn mo fẹ́ sọ ẹ jẹ́ ká máa ṣe dáadáa gẹ́gẹ́ bí mọ́mí wa tó ń dìde yẹn ṣe sọ ẹ jẹ́ ká máa ṣe dáadáa nínú gbogbo fámìlì wa ayọ̀ ni tó fi dẹ́kun tó fi dáwọn ọmọ wa ẹ máa ní pẹ́lú ọ̀sẹ̀ táà bóyá ó ṣe dájú gbogbo akọ̀ ní ẹ jẹ́ ká máa ṣe dáadáa mo rọ̀ wá gbogbo àlá máa ṣorí rẹ̀ ọlọ́run tó yẹ ayọ̀ fún wa ẹ pàṣẹ wọ́n fún Jésù. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run lórí ayé Adédoyin Ọláwọlé torí pé mo ti mọ bàbá mi yìí Ọlọ́run lọ́mọ tó tẹ́ bá ti rí mi bẹ́ẹ̀ ẹ̀dùn bá ti rí mi ẹ̀ sì ní bàbá Adédoyin Ọláwọlé ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n ti fẹ́ lómi ẹ̀ àtijọba náà àtẹ̀sẹ̀ tó ti lé ó lé ní 25 years lẹ́yìn ẹ̀ ti mara bàbá mi àjọ dámọ̀ràn àlejò nígbà tó ń jà bàbá lọ sábà gbàgbà bàbá àti ìyàwó òbéèrè rẹ bàbá ṣe fún ọmọ báyìí tí ń bàrí àbúrò wọn obìnrin tó wà ń bẹ là máa rí ìtàṣà lóye ọtí ọmọ wa nù fámìlì rẹ àmàrí sáàkù wọn sábà gbàdúrà sọlọ́hún tí mo bá ní máa sọ̀rọ̀ rẹ ń sọ̀dọ̀ la torí èmi rẹ súnmọ́ra wa gidi gan kó sì ìpè bàbá Adémọ́lá ò ní tí bàjẹ́ o ẹ ò ní dòfú o ẹ ò ní ṣàìsàn o ẹ ò ní ṣàárẹ̀ ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí o torí èmi gangan lẹ́sìn nǹkan fún ìṣòwò.
Praise the Lord. Praise the living Jesus. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣe ibi tẹ́ bá dé. Àdúgbò Jésù. Ibi tẹ́ mú wá. Ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣe Olúwa. Ẹ ṣe ibi tẹ́ bá dé. Àdúgbò Jésù. Ibi tẹ́ mú wá lọ. Ní gbogbo ọ̀nà. Ẹ ṣe ní gbogbo ọ̀nà. Ẹ ṣe bàbá. Ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà. Ẹ ṣe ní gbogbo ọ̀nà. Ẹ ṣe bàbá. Adúpẹ́ lọ́wọ́ ìdílé bàbá mi débìlà mú ṣán. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá gbogbo ògo àti ọlá dá padà sọ́dọ̀ rẹ̀. Adúpẹ́ torí pé ó gba gbogbo ògo ní gbogbo ọ̀nà. Adúpẹ́ torí pé ó faṣọ ẹ̀gà ya. Adúpẹ́ torí pé ó faṣọ alábòkó ya. Adúpẹ́ torí pé ó dojú ti ṣe àtàrí. Adúpẹ́ torí pé ìmọ̀ta daṣán. Adúpẹ́ torí pé ìmọ̀ta dòfò. Adúpẹ́ pé ìwọ ni Ọlọ́run. Atúbàjáyé ẹlẹ́rù níyìn. Ọlọ́run tó jẹ́ èmi ni. Àdàgbà má kú òlóyè. Arúgbó ìgbàanì. Gbanigbani lọ́dún ogun mi. Ọlọ́run tó jẹ́ èmi ni. Ìpè bàbá mi náà mú sá. Àdàgbà tó jẹ́ èmi. Kábíyèsí o. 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 Ìwọ ló máa yẹ. Ìwọ ló máa gbé ọ̀gá. Adá ibà yọ wípé ẹ̀jẹ̀ ní gbogbo ọ̀nà. Ipò ṣẹ́ ní gbogbo ọ̀nà. Ipò ṣẹ́ ní gbogbo ọ̀nà. Ipò ṣẹ́ ní gbogbo ọ̀nà. Àwọn ní arúgbó àti nípa ẹ̀ṣẹ̀. Gbogbo ẹ̀yìn